Yagi way. Hey. Hey. Out here. Ah, my jam. We late. Turn up tonight. Must turn up, gunny. We're making plenty money. Yo, turn up, gunny. Turn up. Ọmọ ológo máa wo lẹ̀ o, ọmọ ológo máa jó lọ, ọmọ ológo pẹpẹ dẹ̀, èèyàn Mr. Miyagi. Ọmọ ológo máa wo lẹ̀ o, ọmọ ológo máa jó lọ, ọmọ ológo pẹpẹ dẹ̀, èèyàn Mr. Miyagi. He said he would do 50. Oh. 9, 10, 11, 12, 13, 14, 28, 29. You're not going down again. 31, 32, 33, 34. He has not to do press up. 36, 37, 46. You're not going down again. 48, 49, 50. Because this is the